Africa Content TV. Bọ̀rọ̀ kan bá ṣẹlẹ̀ láàrin wa o. Ẹni bá jọjọ pọ̀ ní sọ́sí. Ẹni bá jọjọ pọ̀ ní sọ́sí. Ó máa rò sọ́nà méjì. Ó máa ní bóyá mistake ni ìyẹn àkọ́kọ́. Àbí kó ní pé ẹ wá di ọ̀rọ̀ yẹn dáadáa. Ọmọ òṣèlú tẹ òpin àkọ́kọ́ nǹkan bẹ níbẹ̀ ní ìbáṣọ. Ẹ̀rọ pé táyé ní òpin ẹ̀mí dáadáa. Àbí bóyá mistake ni. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ni bàbá jù ẹ́. Bó o bá ṣe mistake ìwájú onítọ̀hún. Àbòsí tó tọrọ bá dìjà. Ẹni tó bá jù ẹ́ tó jẹ́ brọ́dà tó jọ ọ̀gá ẹ̀. Òun ló máa sọ pé ẹ máa ṣe bínú. Ọmọ ń ṣe ìdílé o, ó máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹbí sí. Ṣùgbọ́n tá bá bí ẹ́ pé kẹ́ ẹ sọ̀rọ̀ síkù, àmì kẹ́ ẹ sọ jáde o. Ọmọlẹ́yìn ara ọ̀rọ̀ sọ máa sùn. Ọmọ ọba àyànjà, ọ̀gá mi ní Paso. Àjọbẹ̀ ní láyé aláàlú mọ́lẹ̀. Mo dẹ̀ dúró sí Paso máa dáadáa. Ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ lé ní o. Ìgbà tó ń jó òpinlẹ̀ èmi àti Paso wà ní èmi nìkan ni. Ẹni tó gbọ́ Paso lè ta ẹ́, wọ́n ti rí o, ọmọ ń ṣe èdìdẹ. Bàbá ṣe kíní kan, ẹgbẹ́ òsì àwọn, ẹbí kan ní kan, ọmọ ń ṣe èdìdẹ. Kọ́lá máa dà bí ìjà. Bí n bá ṣàbòsí. Ọjọ́ ń bọ̀ lórí wa wí. Bàbá oníyẹ sí fún ìyọmọ ìṣe bá bínú. Olórin tó mọ̀ ọ́ gbọ́ lè mi ìdá ẹ̀kọ́rẹ́sì. Ọmọ ṣe é dídẹ́. Wọ́n kì í ṣe àlàbò sí láyé mi o. Kọ́rẹ́sì nínú ọdún. Wọ́n ní sáà bó ti ẹni kọ́kọ́. Ìlàyé aláwùsọ̀tì o kì í ṣe àlàbò sí ọba. Ọba kì í ti gbà kan bọ̀kan nínú. Ọba kì í ṣàbòsí ọmọ àdámọ̀ tó dá sáyé o. Ẹni yóò kó ṣàbòsí o. Káàfin fún wa ìlú ọ̀pọ̀lọ́lá. Ká fún wa ìlú ọ̀pá tálá. Bíkíní tó rú mi lójú. Máa ṣàlùwàlà, máa yá ké Kùránì, máa yá kékeré, máa gbọ́dọ̀ àtọ́láyé. Ọ̀rọ̀ ní àti Pasuma. Kẹ́ni kọ́mọ́ má máa dá sí. Iṣẹ́ wọn Paso lé mi o. Ẹ tó lè mú yàn kan ju eré. Báwọn kan máa ń bọ̀ lẹ́yìn àmọ́ ṣàdúrà fún wọn. Iṣẹ́ wọn Paso lé mi o. Kọ́ ẹ sí ìdébísí. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ wọ́n sẹ́fíìsì. Tẹ́ ẹ bẹ́ wọlé sí jọyìn. Àbẹ́ bínú ọlá. Bàbá ní Yusufu ilẹ̀ ń fọ̀rọ̀ wéra wọn. Wọn ò fi iṣẹ́ ọlọ́tẹ́ ní tèmi. Ó máa yá wọn tó mọ̀ wá o. Ládàá lù ú mọ́lẹ̀. Ìgbà tó ń bọ̀ fún sí Paso wọn ò dẹ̀yìn o. Mo tó tán. Every percentage yẹn. Kẹ́mi ní percentage. Bọ́lọ̀ bá bá mistake yọ ẹ̀ máa ṣe bínú. Ọ̀gá mi ní Paso. Bàbá àkàtì pẹ̀sẹ̀ àjìmọ́ra. Bẹ́ẹ̀ bá wá ní pé ẹnì kan ṣe mistake ò lọ́gà. Dàbí come out pé ẹ̀yin tẹ́ ẹ sì wá pé ẹ má mà bínú. Àwọn ní fún yín, àwọn ní sọ̀rọ̀. Ó dé ẹ̀rí ẹ̀ sọ bàbá oníyẹ̀sùnmù lórí ayélujára bí ajere. Ẹ̀yin kan mọ̀ òtítọ́. Ọmọ ṣe níbẹ̀. Ọ̀gá mi ní Paso tí ní proof. Rẹ́kọ̀d mi tó pọ̀ lọ́nà Paso tí ti ṣe láti bí oṣù mẹ́rin láì. Láti ronú pé ọ̀rọ̀ epo scarcity gbogbo nǹkan Naija tàbí change down tàbí change topic tàbí change title tàbí change orin. Track kan ọmọ ṣe níbẹ̀ níbi kàdídá tó kúrò múra Mama Ajibara.
ìyá ìdí òsì bàbá ní Yésù fún mi ó ṣe nǹkan sí láti nǹkan tó ràn bí mi nínú kí n tó sùn ìyá Paso àpèmí ọkọ mi Táyé Kọ́rẹ́nsì sórí àwọn ọ̀gá rẹ̀ Paso máa wọ bẹ́ẹ̀ ní tiẹ̀ máa ṣe tiẹ̀ lọ ní ẹlẹ́bí ìtọ́jà aládìbí ọgbọ̀n ọdún ìyá dáadáa ládìjá tó kú múra kọ́lá òun kò mọ̀ kí àdíjá ẹ̀yin tẹ̀tẹ̀ lè Paso tẹ̀gbẹ́ Paso ló Paso tẹ̀sán service gbogbo tí mo ti mẹ́nu sọ ẹlẹ́fẹ́nu sọ Yésù mú kan ní mọ̀ bẹ́ẹ̀ báwọn Paso máa tóbi rẹ́kọ̀dì ní kó Paso kéde mọ̀ ẹ lọ ṣe wọ́n lè mọ̀ pé báwọn Paso máa tóbi kí ló dé ẹ wá lọ opportunity ẹ sọ gbogbo nǹkan tó dín ní tójú òtò ẹ ṣe mo dúpẹ́ àṣepọ̀ ní ìyí tó báyìí o ọmọ ṣe é níbẹ̀ ó lè tiẹ̀ ṣe mọ́ ọ̀rọ̀ wa náà ṣe lọ́wọ́ Táyé máa ṣe é níbẹ̀ mo dúpẹ́ o ẹ̀rọ tí ìdìbò mi ò tiẹ̀ mọ̀ pé mo tó báyìí lẹ́kọ̀ọ́ ilẹ̀ Yorùbá wọn lọ́rọ̀ mi ìjọ̀rọ̀ wa lọ bí mo tilẹ̀ wá bí lọ́wọ́ fún má jẹ́ padà sílé lọ́wọ́ fún Ọlọ́run ṣẹ́gun ọmọ ògo ṣẹ́gun ayé mi lógún bí mo tilẹ̀ wá bí lọ́wọ́ fún má jẹ́ padà sílé lọ́wọ́ fún Ọlọ́run ìṣú ọba ògo ṣẹ́gun ayé mi ọ̀rọ̀ tí sọ́tẹ́lẹ̀dà sọ́ọ́lẹ̀dà ẹ̀dọ̀ sọ́. ọ̀rẹ́ mi àti Paso ẹ̀sọ́ lóyìnbó ẹ̀sọ́ lóṣòdì ẹgbẹ̀rẹ̀ dúmọ́tà ẹ̀sọ́ mbọ́dìdà ẹ̀sọ́ géètì ẹ̀sọ́ ìtẹ́lẹ̀ ẹ̀họ́ ẹ̀ẹ́dẹ̀kúndé mẹ́ta ẹ̀sọ́ ń bí bá ti parí ọ̀rọ̀ bá ti ṣètò ẹ̀ pé kò sí wàhálà ẹ̀yin obìnrin sá mẹ́tẹ́lẹ̀ ẹ̀kọ́ yẹ̀ rò mẹ́tẹ́lẹ̀ àlè ẹ̀sọ́ bẹ̀ sọ́wọ́ ẹ̀sọ́ àdéhùn tó mẹ́ nígbàdàn sọ́wọ́ ẹ̀lọ́ sọ́ lọ́tẹ̀ yáàjọ́ ẹ̀sọ́ lẹ́bí kọ́nà dàdà sílẹ̀ ìjẹ̀bú fún ẹ̀sọ́ bẹ̀ ẹ̀sọ́ lọ́sọ̀dì àjàpá ẹ̀sọ́ ní ibùsùn o ẹ̀lọ́ sọ́ lọ́jọ́ta ẹ̀wọ̀n sọ fún wọn túbọ̀tà ẹni kò sọ bẹ̀ ẹni kò lọ sọ bọ̀tà ẹgbẹ́ kọ́mọ̀ yáàdúrà lọ́sọ̀ Ìbàdàn lọ́sọ̀ níbẹ̀. ọdún ẹlọ́sọ̀ ní Sunday ẹ bá sọ fún bọ́ọ̀rọ̀ ẹ bá sọ fún dábà ọdún ẹni kọ́nà kẹsàn-án bẹ̀ ọdún ìsọ́lọ́jà sọ́lọ́jà ẹlọ́sọ́lọ́jà. ìbọn lọ́wọ́ ọba dáná ọba tí ò pé méjì ìta ẹ ọba tí ò pé mẹ́ta gbogbo mẹ́rin bá sùn ọmọ tó máa ń sìn ọmọ ṣe nílẹ̀ òun ń pariwo. ọlọ́run àwọn àjọ ọ̀rẹ́ sì léwu sí. fún wọn lé ní ìṣọba ìláyé wọn láre bàbá ń gbọ́ wọn lànà bí wọn mọ wọn lànà bí wọn mọ wọn lá Jésù Kristi ọmọ Màríà bá sùn. wọ́n lẹ́ni dọ́jọ́ kó wọn lágbogbo onímọ̀ tó bẹ ní bí o ọmọ òṣè ní ìtẹ́ Paso. wọ́n lágbogbo abiyamọ ọlọ́mọlé tó ń bẹ nínú oko
wọ́n lá gbogbo gbajúmọ̀ tó ń fẹ́ nínú oko bá a so. Wọ́n lẹ́ni tó fẹ́, wọ́n lẹ́ni tí ó fẹ́ dá. Wọ́n lá ọkùnrin, wọ́n lá obìnrin. Wọ́n lé ní ìṣe ìṣubú wọn. Ìwọ̀n bá ṣe ẹjú mélòó ta fẹ́ fi ṣeré pé. Máa padà lẹ́yìn wọn lọ. Má jẹ́ kí n tẹ ní àná. Ogun níwájú, ogun lọ́tùn, ogun lọ́sì, ogun lẹ́yìn. Ó ti ṣẹlẹ̀ sáwọn ọmọ rí nínú onífújì ìbá. Ṣùgbọ́n tá a bá sọ̀tọ̀ ètò máa láde. At least, mo ti pẹ́ nínú music mi. Ogójì ọdún ó lé. Ogójì ọdún ó lé ní ìbá sódà. 40 years ó lé díẹ̀. Ogójì ọdún ó lé ní bàbá Rọ́kí Wátù. Ẹni bá mọ sórí mi dáadáa. Ẹni tó bí mi lẹ́yìn sún wọn. Dájọ́ ọjọ́ mọ dádì gangan ló ń kọrin. Mo ti gbègbè lẹ́yìn ẹ̀. 1984, 83, 84. Wọ́n pẹ́ pọ̀ ní èsìmú bá sùn. Ìyẹn ní Súlè kékeré ń. Ìyẹn pẹ́ ní primary 5, mo pẹ́ ní primary 4. Ẹ̀pá mi wọ́n sí ìsìn, èmi wọ́n 5. Ó dẹ̀ ń kọ́ fújì máa sùn, èmi lè lépe lẹ́yìn ẹ̀. Láti máa yẹn èsìmú 84, 85, I was born in 1974. 84, ọmọ ọdún mẹ́wàá ń jọ yẹn. Mo ti tẹ̀lé ní fújì kiri. Ọmọ ọgbọ́n máa ń sìn, ọmọ Ayọ̀dẹ̀ ò máa sùn. Ọmọ ọgbọ́n máa ń sìn, mo ti jà lọ́lọ́ èmi àtẹ̀lé. Àmọ́ yóò lọ́lẹ́yìn ọ̀tún làwọn. Ọmọ ọgọ́rẹ̀ sì ni. Ọmọ Èkó. Ó ṣẹlẹ̀ sórí fújì dáadáa. Wọ́n yí anniversary. Ọmọ Yorùbá àtàtà débi sí ọmọ tó máa ń sìn o. Àwọn ọmọ Yorùbá àtàtà. Àwọn náà pè mí. Ọmọ àwọn Yorùbá àtàtà. Yorùbá lónú o. Ọwọ́ wa níjọba bá sùn. Ọwọ́ wa níjọba bá sùn. Lọ́pọ̀lọpọ̀ friend mi ló jẹ́ débi. Àyàlù. Olóṣòwò yẹn o. Onímọ̀ àwọn ẹgbẹ́. Bí ọba mi 1.5 million. Dọ́là yẹn mi gbà máma bínú. Ọmọkùnrin sí máa sùn. Sanwó ebi ń pa àwọn kan. Ìyá jẹ àwọn kan. Kó wá tó tọ wọ́n bá kó sanwó mú kọ́rẹ́nsì máa sùn. Ọlọ́run lẹ́lẹ́sùn Àyàlù. Aláàjì ọkọ̀ alájà máa sùn. Ọdún lẹ́yìn adùn gbọ́dọ̀ lánàá. Tó bá dùn lẹ́yìn ẹ̀ta oko. Kó tó dùn gbọ́dọ̀ lánàá. Ẹ̀ta tó bá dùn gbọ́dọ̀ lánàá. Ọ̀túnla tó ń bọ̀ kó má kóró fún ẹ àmì ó. Torí pé ayé fún ayé fẹ́, ayé fún ayé fẹ́ sọ́wọ́. Mo ìgbádùn ayé ni tọ́ba ó fi ṣèkẹ́ o. Because ó lẹ́ni tó fẹ́ fún ọ, ó lẹ́ni tó fún mọ́. Tó lẹ́ni tó rí jẹ, torí mú tó ń ṣe dáadáa, ó ṣàlàyé fẹ́ fún un. Tó lẹ́ni tó ń wọṣọ, tó ń náwó, tó ń lọ, tó ń bọ̀, tó ń tọ́mọ, tó ń la, tó ń tọ́mọ, ó ṣàlàyé fẹ́ fún un. Ẹ̀ta wá lẹ́ni tó fẹ́ fún un, ó lẹ́ni tó fún mọ́. Ayé, ó lẹ́ni tó fẹ́ fún un, ó lẹ́ni tó fún mọ́. Ayé, ayé, ó lẹ́ni tó fẹ́ fún un, ó lẹ́ni tó fún mọ́. Ayé, ayé. Ìrọ̀rùn kẹ́nu má dọ̀rọ̀ nílé, kẹ́nu má dọ̀rọ̀ níta, àwọn èèyàn kan tún ní ẹ. Kẹ́nu má dọ̀rọ̀ nílé, kẹ́nu má dọ̀rọ̀ níta, àwọn èèyàn kan tún ní ẹ. Débi sí kẹ́nìyàn ó bímọ tó wá ní mọ́ bá ní mọ́. Kẹ́nìyàn ó là
fẹ́. Kí ni òun nínú kò tẹ̀ tó máa ń gbẹ́nu mu? Tẹ́lẹ̀ mi kò rí jẹ́ kò rí mu kò tán kò ṣe. Òun ṣàlàyé fún mọ́. Tẹ́lẹ̀ mi kò rí jẹ́ kò rí mu kò rí ṣe kò rí náà kò rí lọ kò ṣàlàyé fún mọ́. Débi sí ó lẹ́ni tó fẹ́ fún wọn, ó lẹ́ni tó fún wọn. Ayé ó lẹ́ni tó fẹ́ fún wọn, ó lẹ́ni tó fún wọn. Báńsù ó lẹ́ni tó fẹ́ fún wọn, ó lẹ́ni tó fún wọn. Ayé. Bó o bá tún ṣe fẹ́ lómi ìsanwó, wá ló ṣe. Èmi wọ́n gbé bùkátà wọn bá ẹ, ọ̀la wọ́n gbé bùkátà wọn bá ẹ. Ọlọ́lẹ́lẹ́ sọ wọn bó ṣe pè mí wá bí. Wọ́n fi ẹ̀pọ̀ ṣe ọ́, ọlọ́lẹ́lẹ́ sàn àyálù bá a sùn. Torí pé èmi mo fẹ́ bùkátà wà, àmọ́ mo fẹ́ bùkátà wà. Ìjà mẹ́rin mo fẹ́ bùkátà ẹ̀. Tọ́pá kìí jẹ́ ẹjọ́ kan, máa kí o máa para fámìlì mi ò fi ayé lọ́wọ́.